ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أراكم في الله وبع الله سبحانه وتعالى ترى صلاة فوق نبي محمد صلى الله عليه وسلم كي الله الله كما بيبلوا الصحابة إن شاء الله أورالو إن شاء الله وما كما بعنك القوة لكل ما تبني على لا حول ولا قوة إلا بالله إن شاء الله ني أشتيا وين ama tesiwaju ninu awon ijoko halqa laylatul jumu'a ti ama shi ama tesiwaju lori agbeye o tira ti yi ape ni al as'ilatu wal ajwibatu fi tawhid onani tira ti o wa ni ona ibeere ati foyesi lori alamari to ni se pelu at-tauhid o ni se Allah ba Allah subhanahu wa ta'ala ise la kan soso fu anfani awa ti a ni tira na lowo ama ona ti pe number ti a ma tesiwaju lori e ni ale ti ni insha Allah one ni ibeere 120 number 120 ibeere na ni ma hiya al firqatu allati tukaffiru bil kabira oni wi pe ijo wo ni àwọn ìran wo nínú àwọn oníbídíà àwọn oní aládàádáálẹ̀ nínú ẹ̀sìn tó dẹ́sí pé nínú ìlànà wọn òun náà ni wọn a máa pe mùsùlùmí lóbìnrin ni abẹ́lọ́kùnrin wọn a máa pe ní kẹfìrí látara pé ó ṣe kan nínú àwọn nǹkan tí a pè ní kàbáìrì ewu nínú wọn àkọ́kọ́ nínú àwọn àlàyé tí ó ti yẹ ká mọ̀ al-munharifa àwọn ìjọwo ni wọ́n yẹ gẹ̀rẹ̀ kúrò lórí ìlànà nabi wa muhammad sallallahu alayhi wa sallam lórí sunna rẹ̀ tá a máa ń pè ní al-firqatu ad-dhalla àwọn àjọ wo a sọ fún wa wípé báwọn àjọ náà bá tiẹ̀ ní orúkọ tó pọ̀ ṣùgbọ́n àwọn àfẹ́sìn oúnjẹ kó yé wa wípé nǹkan kan náà òun náà ló pa gbogbo wọn papọ̀ kí ni nǹkan náà òun náà ni al-ihdathu fi din ìmú nǹkan ìlànà míì ìròrí míì ìgbàgbọ́ míì wọnú ẹ̀sìn islam
leyti yo ya pasila na nabi wa Muhammad sallallahu alaihi wasallam so nbe ninu wa to da se pe awon oni mima won je ko yiwa pe won ti fi islam le o si nbe ninu wa ti awon oni mima si je ko yiwa pe won fi islam le ama won si nu awon ahlus sunnati wal jamaa إلينا نقول نشي بلور أرثان أبو محمد صلى الله عليه وسلم تصفوا بي افترقت اليهود إلى 71 فرقا أما يهود ما قصرنا سمتوان وافترقت النصارى إلى 72 فرقا أما نصارى أما قصرنا سمتتو ولو ستفترق أمتي oni umo wa nabi nani awon malayo wa kusiyo na 73 kullu wa fina iko kaninu wa onani yuto jiyana wa illa wahida afika shoshu qila ya rasulullah awon sahaba ni odise olohun eyo kan ni ti o furi ti o ni tonawo latara idrodede oni man kana ala ma ana alayhi liyum wa ashabi kule nikeli to banbe lori la na ti ohun atawon sahabo mo banbe lori e ele lo fato da pe on fun ko woni al farqatu an najiya ahlu sunnati wal jamaa as salafiyya ahlu al hadith ahlu al kitab wa sunna al athariyya ati bebe le ninu awon oruko to rewa ti won je silakeji ewe a to wa fun wa ni awon apere ninu awon ijo ti won ye kuro lori ilana inshallah muhammad sallallahu alaihi wasallam won ye lodidi kuro won ye latara irori kan si meji si meta si merin si marun si mewa to lẹ́yìn náà a tún wá ṣàlàyé wípé àwọn alùsùnà ipò wo ni wọ́n ń bẹ lórí ọ̀rọ̀ tẹkfir ò ní kí ká pé mùsùlùmí ẹni tí ìsìláàmù rẹ̀ nílẹ̀ ká wá sọ pé ó ti di kẹfìrí ká ní kẹfìrí ni ipò wo làwọn alùsùnà bẹ alùsùnà wọ́n yìí kan lanu kan pe mùsùlùmí kẹfìrí kódà wọn a máa sá fún nǹkan bẹ́ẹ̀ tòun ti pé bí mùsùlùmí bá jẹ́ kẹfìrí kẹfìrí ní àwọn òpè kì í ṣe mùsùlùmí mọ́ àmọ́ kì í ṣe kan tí àwọn alùsùnà mú gẹ́gẹ́ bí tí kò ní ààlà kò lẹ́kò ní òfin àbí ní tó wọ́n fi wá yapa sí ìlànà àwọn sọ̀hábà rẹ̀dẹ̀wọ́nìlá àdéhùn alùsùnà máa ń ṣọ́ra láti pé mùsùlùmí tó dúró sínú ẹ̀sìn láti pè kẹfìrí àmọ́lẹ́yìn ò túmọ̀ sí pé wọ́n àdínkù yẹn kẹfìrí rárá bẹ́ẹ̀ kọ́ àmọ́ wọ́n ní tẹ́ńpẹ̀ ní àtàhárùsù ìṣọ́ra kí ló dé anábíwá muhammad sallallahu alaihi wasallam ni wọn kọ́ lálẹ́ àfihì yá káfíà ìṣọ́ra muhammad sallallahu alaihi wasallam ó lẹ́ni kẹ́ni tó bá pe ọmọ ìyá rẹ̀ nínú ẹ̀sìn tó ní yá káfíà ó pè ní kẹfìrí fàkọ́dùbá àbíyá àhàdùbùbà arábìnrin tó wí ní sallallahu alaihi wasallam bó ṣe sọ ní kò lè lọ lásán báwọn yóò jẹ́ yóò máa bẹ fẹ́ni tó sọ sí tó bá wọ̀ tiẹ̀ tó bá ti jẹ́ kẹfìrí ṣùgbọ́n tí yóò bá ṣe kẹfìrí ńkọ́ yóò padà sọ lórí ẹni tó sọ tubẹ̀lẹ̀ àwọn afáà bí sunna mashaikh wa talabatu al-ilm wọn kóra jọ wọn kóra sọ láti máa máa lanu paga kaka máa pe mùsùlùmí ní kẹfìrí so ìbéèrè wa wáyé wípé máa yẹ alfirqa allati tukaffiru bil kabira ìjọ wo gangan àwọn onírúurú wo gangan na máa ń pè yìí rọ
وني الخوارج هم الذين يكفرون بالكبير حواتهم ما نبي ينكفري بلو كبير ابي كبائر ونعطان بني الخوارج وما نبي بام اكوكو اشلا ايتان بني كبير وما كل تون لتون يوا فما نال كبير ابي لاربواني opore lampe ni al-kaba'iru bulu kaba'iru jade min al-qur'ani dada allah in tajtanibu kaba'iru ma tunhauna anhu nukaffiru ankum aw ma kaba'iru ma tunhauna ankum nukaffiru ankum sayyi'atakum allah ni deba jin awon kaba'iru faka jinasi awon سيئات awon kekeke asamoju kuro fun to mo so golo kabairu wa nal qur'an to wa ni tan pe ni al kabairu singular ni al kabiru awon fa won ni alaye to po lori ile ni ni pe lati le fun wa ni ituma tan pe ni kabiru ṣùgbọ́n àwọn ìtumọ̀ tó súnmọ́ tó sì jókòó bíi mélòó kan ni alákọ̀ọ́kọ́ òun náà ni pé tí a ń pè ní alkẹ̀bírọ̀ òun náà ni gbogbo ẹ̀ṣẹ̀ tí ọlọ́ba allah subhanahu wa ta'ala fi ìjìyà rẹ̀ lé wá nínú àwọn ìjìyà ńlá bi kini ese tore pe ni ba se iji ati sheria ni kan fi je o nbele dara ni qat eni pa eni mama pa yan kini jiyare hadure ona ni kini al qat eni she zina kini hadure ona ni kini al darb ko pe zina tagbere tiba shina tagbere adorbu wa tagrib tiba ko shina tagbere ni onani arrajm rajm tiba ko o jale o mu ko ni nkan ni te ni yesu pa mo si so sarqa tiba ko so ni hadure hadure lakini qat be lo so won afa won ani ti won pe ni tabayiri ohun ni ese to ba ti ni oje won iya haddu ninu abei to ni ibisa de ogun wonu aljanna so le wa'id oni iro imuni wona lori ise kan abi ise si kan al wa'du oni iro imuni waljanna awon mi nu ma fa lafikun gege bi ibnu taymiyyah rahimahullah àwọn fẹ̀kún bẹ́ẹ̀ pé kẹbíìrọ̀ ìtọ́pẹ̀ ní kẹbíìrọ̀ yóò ní ṣe pẹ̀lú tó dá sí pé ọlọ́run ọba àbánabí sallallahu alaihi wasallam ó gbé ọ̀rọ̀ ìmáni kúrò fún ni látara ṣe yẹn ní ìṣe ẹ̀ṣẹ̀ tí yóò bá dá hanabi sọ pé lẹ́sàbí mọ́bìn láàyò mínú ìmáni kò pé lára ìmáni kò sí lára imani ura awon ise be temi rahimu ni ato ka ona ona awon kini kaba'ir anabi sallallahu alaihi wasallam oni laysa bi mu'min oni imani re ko pe alladhi yashba en tun jeun loke moyo wajaruhu ja'ilu be ni alabagbe re nko ibi npa لا يؤمن احدكم حتى يحب لاخيه ما يحب لنفسه يعني بي ايماني ني بي كيني هو اشي تي ماني هو بي بتا با تو ني في فون اوما يا وان تا في فون راوا سو انتو با شي بي ني وان لي ني تي كوسي كيني كبيرو اللي بي افي كونتي تي مي رحمه الله
tun je pe awon afa ni alaye to kenu nipa ti won pe ni kebiro ta ba di video bata shalaye nipa ka ba ere ale lowo so e le ta pe ni kebiro lele to kebiro ni yi so wa ni onde won awon mi lo lo onde won awon mi ni ko lo de mi awon mi ni ko ju meje lo ninu ora nabi sallallahu alaihi wasallam hadisa fa wa عبد الله بن مسعود حديث أبي هريرة من صحيح مسلم حديث كان بين اجتنبوا السبعة المضيقات أمين يقول جميج الله أبو الله يسي ميج كباي ربو وجميج الله طو مسلمي أما مجدت في الله وراني الله أما مجدت أما ko ni jowa loju ta ba ri muslimi na ko wa da si pe to ninu awon nkan to je nkan awon ise ta so ta pe ni ise nlayi muslimi ni o wa ko sinu e o wa ko si o se chale ki se muslimi ni chale ni ise ki se muslimi lo da si pe masala yi masala ti ahlus sunna fi sawa khawarij ahlu sunna wo e pe yan keferi latara pe eyan dana ikan ninu awon ese nla won so pe ti yan ti le muti o ti de keferi ba ti yan ti se zina o ti de keferi ba ti yan ti le jale ti won ge lowo o ti de keferi agba ta pe to ba ta ni yan ti se agbere ahlu sunna ni pe ni keferi ويقولون أنهم يقولون iyan ni ko tuko lori okan yan wi pe oti halal ni china halal ni riba halal ni ijowo omo orukan halal ni eh en to ba ti joko lori okan re pe nto lo mu oba to se lewo ninu awon nkan yen ni o ti di eto o ti di halal fo un to un wa so ko ti di kefiri to do kuma sipe ona ri pe muslimi o ko sinu awon ese yen muslimi ti mo de do so bayi ele ka fara bale gbo mo sala idada nto bi awon ti won pe ni khawarij ni ni o ba ko ni khawarij o terrorist en lo bi boko haram o lo bi isis o lo be lo nto bi won niye وما كن التكفير بالكباهر وما كن ينكفر لا ترى بكيني على نيسة أول شيء كان ما أمان تجا وإيش لا شبيه بات واقو سنو كنا وإيش لا توا دي كفيري لنا على السنة نبي رارا ما لم يستحل لا لكم باتو بات شيء نكيري أما àwọn a máa pe gbogbo tẹni bá ti kú sínú ẹ̀ṣẹ̀ ńlá wọn a máa pe ní kéfèrè so nínú sifaatul khawarij ni nínú sifaat ahlu sunna òun náà ni pé ahlu sunna la yukaffirun bil kaba'ir so wọn a ṣe rí musulumi ahlu sunna ò ṣe rí musulumi tó ń mugbó tó ń mutí tó ń ṣe zina tó ń gbowó èlé tó ń jalè tó ń pààyàn wọn á sì rí pé mùsùlùmí ni àmọ ìmánì rẹ ń kọ ó dín ní òdiwọn nǹkan tẹni yẹn ń ṣe nínú àwọn ẹṣẹ ńlá àbí nínú àwọn ẹṣẹ wọn lẹni yẹn ń kọ mọmin nakisu alìmẹ mọmìnì ni àmọ ìmánì rẹ ń kọ ó dín anabiwa muhammad sallallahu alaihi wasallam ó ní láàyè sèrè
السارق حين يسرق هو مؤمن قولي قولي ما جالي ما تقول جالي وهو مؤمن هو الذي ينتم شيء هو إيمانه وانا سيما وسنجو ما هو شيء وسنجو ما هو شيء جو ما هو شيء nigba to ba lowo yo mo pe to mu se ni imani o pipisi ke se se imani ke se wa imani ni o je ma ti wu e se e to mu ti afa ye bo ye mu ti ni olon se ni wo amma ma ba be lo ko lo ko se ron kale fi le elemi ri gugu pali pali siga ana ni mo tun ri pali e won tun ko si ara pali pali la ni container ai carton smoking causes lung failure won tun ko si be pali ko kan si ni o na tun ni die na pe eni emi yo ni ogun be to ti be na ni e si re lemi to je musulmo ya afa e mo ni ni ani ọlọrun ṣe àmì ojì di bára kú ẹsẹ pẹlá rẹ apẹrẹ nìyẹn so táìmì tíyẹn bá ń ṣe nìyí yóò mọ pé tóun ṣe nìyí ó takùtọ lọ so imani rẹ ó dínkù láàrin yẹn àmọ ṣé ìgbà tó bá ń ṣe yẹn nìyí ká ní kò sí imani mọ rárá nẹfíyò sí ha nẹfíyò kò lé pé kò ní imani mọ ti di kẹfẹrí ìlànà alùsùnmọkọ ìlànà alùsùnmọkọ ìlànà àwọn àwárìjù you just be what tala rilana alu sunna kama ti so sifatu awon al khawarij sifatu awon al mu'tazila be lo nuno awon njo ni na awon legbe to ti filana sunna le o si ye kam to de pe ibere yi e pe bere to joko daada ni ni pe alu sunna wọ́n yí pé mùsùlùmí ní kẹfẹ́rí torí pé mùsùlùmí ń gbowó èlé torí pé mùsùlùmí ó ń ṣe àdáadáalẹ̀ tí kò gbé kúrò nínú islam alùsùnà ẹ̀pẹ́ mùsùlùmí náà tọ́pọ̀ kẹfẹ́rí báwọn èsì ìlànà alùsùnà àtọ́ àmọ́ ẹni bá ṣe istihlal tó sọ ẹ̀ṣẹ̀ tó sọ di ẹ̀tọ́ istihlal qalbi irú ènìyàn kan láìsí méjì ó ti di kẹfẹ́rí lẹ́yìn ìgbà tẹ̀ tí wọ́n wo sharot a tún wo mọ̀wánì a wo mọ́jẹ̀mú a tún wo pé ǹjẹ́ kankan bẹ tó lè kọ̀ fún ní káàkiri pé kẹfẹ́rí ṣùgbọ́n àwọn khawarij àwọn máa pè yàn kẹfẹ́rí ẹ bá bèrè lọ wọn pé kí ló dé tẹ fi sọ pé àwọn ọba saudi arabia kẹfẹ́rí ni wọn wọn ń tún wọn fàyè gba music tó pé àwọn ọfà ìgbà kó bèrè kó lọ wo bọ́ọ̀lù wọn ní nítorí pé wọn kọlé mexico centers sáwọn kan wọnyí sọ mùsùlùmí ní kẹfẹ́rí tó sọ di kẹfẹ́rí aha lẹ́nà alùsùnà máa khawarij wọn pè kẹfẹ́rí ṣèkáwó nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn nígbà tó sọ̀rọ̀ lórí ti oni to fa tawon fun gbogbo ti nigeria ni pe awon muslim nigeria won gbo music won gbo ori so yin sile gbo ori olohun se le iwo ti le kefe ni niye dan pe ni khawarij ni kharijiya ni kharijiya ile ye se la na ala sunna ti wal jama ala sunna ka won gbo nkan ka ka ma pin kefe mo gbodo kan ni dan bi ojo meta seyin lara awon leyin jabata àwọn yẹn kàwárí jù ní wọn láì sí ìmẹjì ọmọ náà ní ẹni bá gbẹrù dání tẹrù yẹn ń wo gan lọ́wọ́ rẹ̀ tábà lọ pàdé ẹ̀ tá a gba òṣàbùrù mẹ́ wọn tẹ́ pé ẹrù tẹ́ni ẹ gbé lání ẹrù tó fúyé ni owó tó bá ti gbà lọ́wọ́ ẹ̀ ó ti di kẹfẹ́ nínú pé tó wá gba watermelon lọ́wọ́ ìyá gbé pineapple wọ́n lé ní ẹdínlẹ́gbẹ̀fẹ́ rí subhanallah
ewo bi takfir bo se fele lori ahan won subhanallah wa na ti ya ba duro wo bata o duro wo bata olokun o ti le ke fere o gboro joko ti ya ba fi sibi jeun ba fi sibi jeun o ti le ke fere ti ya ba lo toothpick toothpick to fi mu watermelon mu fruit o ti le ke fere subhanallah suburu awon kan won yen ni e ti mo pe awon eleyi awon ti ku kini won ka ti so gbogbo ya pe awon kan tan mu yan fun awon kan to ya awon kan bi awon ise lala na ni lana khawariji ka ma ti so yi pe awon khawariji gan ni yi awon yi tun laanu eyan loju awon se technique e so ri kini al kaba'ir awon ise lala na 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 awon jabata ta awon leyi re ni awon to buru ju awon khawariji lo tori pe awon ile duro ni ka bayi ri nkan kedapo kebira o on le ni ti o fi sibi je oloku si kebira o so lo dasi pe agboro mo dada so muslimi agboro wa very careful lati lanu paga o kan ni bo tori pe o ti ra yen na alquran kerim the next thing ke ferin Allah ba Allah subhanahu wa ta'ala alladhina ya'kuluna riba Allah ni awon ti won je diba la yaqumun to bada al qiyamah woni di dinu sari wa illa kalladhi yataqabbatu ash-shaytanu min al-mas afikun won di gege bi eniti bi were dalika bi annahum qalu um mithlu riba Allah ni in to fa ti di ay fi to sun oju pe won ni ere lori owo ati ele bakana ni ona ni ara ko ni be wa ahamma allah al bai'a wa harrama riba ona ni ere owo na sile to ele haram ma ti ma ri ah bo ni ba je riba wa dal qiyamah bi da bi wori ah ko ba ri be en ba je riba o ti di ki o ti di ki fe be ko la na lu sunna ko لا معلو سلكم الذين ياكلون اموال اليتامى ظلما والله ني اوان تي وان جيو دوكيا اومو اوروكان لونا بوسي انما ياكلون في بطونهم نارا والله ني تي وان جيني نو وان انن وسيسلون سعيرا وسيسلون سعيرا واسو وانا سعيرا توتمو اسي بيبي كان ني دوجو مسلمي تو باس لي جيو omo orukan lona eto o joko le bi ko mo orukan o ti le ke feri rara plus pe haya ye ni in to address mejili ala koko o won le n to se istihlal istihlalu akli amwali yati al yatama dhulma en to so imo je duki omo orukan to so di eto lona abusi o so di halali iru eniyan ni aya ye yo mo be fun ṣugbọn ti ba wa so de to nko ti o so di e to iru eniyan ko ni mo be fun a ma ka kun na awon kini murtakib al kaba'ir na ko to ko sunna shela ani yo kuro ninu islam ga bi la na awon al khawarij jama'a kama ti so yi pe eyan ma ko sunu kaba'ir طلب الله سبحانه وتعالى في شعب تقول فلان القيامة بين الكبائر كم يقولوا من الإسلام بين عمود إيمان ينكف أنا إن الله لا يكفر أن يشرك به والله لو الله أبو نسي دارجي في إبو الله بابا وقوم إن يبقى في الدان تدان ونمو نمشي تبقى في الشرك وشي كفر ويكفر مؤد ذلك لمن يشاء ṣùgbọ́n ní bá fi lè ṣe tí kìí ṣe ṣíríkù kúfúrú bíi kàbáìr tí èṣe ṣíríkù tí èṣe kúfúrú bíi màásí bíi zina bíi kọtlù bíi sárkọ tó bá wù ọlọ́run ọlọ́run lè dáríjì ndọ́nà sí lè fi dáríjì mùsùlùmí lálùkì yà mọ̀pọ̀ alákọ̀ọ́kọ́ tó bá tọrọ tútúbà kó tó kúrò láyé
to ba ko ku tuba Allah le shamuju kuro Allah ni ya ibadi alladina asrafu ala anfusihim Allah le yarusini en te ti kojala efe mi ni shofu latara ise Olorun la taqnatu bi rahmatillah Allah ni e ma ja kan kuro ni bi anu Olorun ike Olorun pe ko le bayin o le bayin inna Allah yaghfiru dhunuba jami'a Olorun gbogbo se pata lo Olorun ma dariji so muslimi to pa muslimi to gbogbo ele to ba toro tutuba ko to kuro laye Olorun agba tutuba re to tumo si pe o ti kuro ninu adara pelekele ahlu al-kaba'iri min ummati muhammad sallallahu alaihi wasallam ikanu elekeji ninu e o ni muslimi to ko sinu ese nla ama ondi won ese nla ni won ti fi je laye o se zina o sagbere won ti ju lopo pa o jale won ti gbe lo o mo ti ijoba ti se bilala o ti se ni bilala awon leyin ko a ma mu yan kuro be to do pe haddu iqamatul haddi ifi jiya ese nla jelese nla toharo wa kafaro toharo ni nti ma nfo ni imani ben ti si ma pa to ma pese re fun ni so muslimi to ko sinu ese nla ti o bi kuro re ni islam ti won si ti joba si ti gbe onde won ijiya to to ti o ti pele lori o to won bo ti ma eleketa ونادي طلب الله سبحانه وتعالى كل ما شيار ليلول كترات تبا كوكورو لاي او كولوري اوتي او كولوري شينا او كولوري ايشلا اما كو سي بو كو سي كفرو اها رويلي يري بدل قيامه تبا هو لون ولي لو ما شيار انا لي شاموجو كورو فو تولي في اجي yẹni taya yẹn sọ inna allah la yaghfiru an yushraka bihi allah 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 bo ni se amuju kuro fen to ba bo won allah ba wa ogun wa yaghfiru ma duna dhalika liman yasha ṣugbọn yẹni ba se nkan to ti o to yẹni abi to yato si shiriku kufuru bi shina bi oti be be lo allah to ba wo won allah o ma dariji yẹni pe ma shiya ni ma abi ko dati pe to iru eni be ni yi ko to kuro laye olorun ti fi awon mo so ibu awon mo so ibu awon bala awon adanwo olorun ti gbe ko olorun fi are to nipan o fi se kafara fun are ye po abi olorun gbo lowo e wa da osigbo o sosi to kuro laye ni Olorun mo nduru awon kan ba ni ki fi se kafara fun muslimi to ba ko sunu awon ise nla lana ahlus sunnah ni ama wa khawarij ama khawarij bi yan ba si le ko sunu ise nla odo won kilodi kefiri kefiri to wa ni yen ni laye ati lala qiyam kefiri nan dana wa khawarij bakana atawon mu'tazila na àwọn gba ìpínpín padà kìyàmọ kẹfẹrí náà àwárí yìí ni ẹni náà bá ti pè ń kẹfẹrí láyé kẹfẹrí náà ń lálẹ kìyàmọ alùsùnà ni ẹni tí ó bá kú sínú ẹsẹ ńlá àníkìní kẹfẹrí títí àníkìní kẹfẹrí bẹẹ ni àníkìní kẹfẹrí tó bá dálẹ kìyàmọ nǹkan tọ tó bá wọ ọlọrun ó lè fìyà rẹ jẹ tó bá sì wọ ọlọrun ó lè ṣàmójú kúrò fún àmọ́ àwọn khawarij àwọn mu'tazila ni kẹfẹ́rí láyé kẹfẹ́rí ní alikiyama kódà alùsùnà tó gbà wípé tọ tó bá tún wu ọlọ́run tó ti pọ́n náà tó fẹ́ fìyà jẹ mùrùtẹ́kìbì kẹbíra ẹni tó kí sípò sínú ẹ̀ṣẹ́ lálẹ́ alikiyama ìyá rẹ̀ tọ́lọ́run ó fi jẹ́ fúngbà díẹ̀ ni kí ló dé torí pé ẹni yẹn nìyí tawhidu ń bẹ lórí ọkàn rẹ̀ islam ro baje imani ro baje ko to kuro laye
alu suno gba pe bọlọ wo ba ti e fi ya sina to se gbogbo wa to wu ninu awa ka bible to se ni oni pe ninu na oni pe Allah o pada mo kuro afishna aljanna ama lodo awon khawarij na ma ti kafara muslimi to se kebiro eri wa pe ni kini wa pe ni kafir الكافر في الدنيا الكافر في الآخرة وانا بقيني ينقو إنا أكبري لهو إنا أكبري ودا هو خوارج مني إلي يقبس لنا أهل السنة والجماعة كما تسوي بي أهل السنة والجماعة واني هو شروط عما جيب أهل كان الله لكي يكون يكي فيري أهل ما أكبسي أهل ما لانا أهل ما يتو ولا ما يا ايوه ده بتاع ده جماعه كان زبون ما تي ما تي بيرو لو هي او تي دي في سبحان الله اللي يشي لنا اهل السنه والجماعه بين التوتالي اذكر بعض شروط وموانع التكفير وني دارك لنوا هو مجرمه ati ninu awon iko iko ti ma ko fun yan da ri pe muslimi ni kifin shurut maje mo nan pe ba o itan pe be le le larba wa ni pe abi ninu esin o ni pe awon kankan to bodo wa nle o bodo ti ri ki se yo kan ni won ki se meji o ti ri awon kan ni to ma ti wa nle nigba yen lo ko so ko fe pe muslimi ke fe awon kan tan to gboro ri lori eni to ba wa ke fe ri abi o te ku sinu awon ese na bo te wa ke fe ri eni ba wa ke fe ri awon to gboro ri lara re ko to pe ke fe ri ke o ye no pe ke shurut mawani'u mawani'u takfir Owo ni awon nkan ti o gbodo si lara eni to wa kefiri to ba ti le wa lara kini tumo e a gbodo pe kefiri abi pe ni mawani maniyatun mawani awon iko to ba ti le ri eni o le je kefiri to ti pe eniyan ni o wu iwa kefiri ise si kefiri lo wu nti yan fi pe yan kefiri lo se ama ni pe ni kefe tori pa ti kini mani'u ati ni to ko fun wa jama gba won kan to fi ye kiyan ni farabale daada gege bi muslimi ni I can suggest I be no I be banyaja wo to ba so mi next week ma ka fara e ba won ko lo ba won I fi oro takfir I be besan I be banyaja ma ni amu o to lu o o ri dam o da ko sabo si fun o to fi lu o se ti en ti mo n gbadda ko ni ko gbe kefe ni an gbe ya mi le mo o mi le mo olohun mo wo kefe ri buruku yi ah so ai ki fi ai fi takfir ai fi besan ai fi barawale ai fi bayan ja ai fi bayan obi ai fi takfir ai fi bayan obi جماعه نا الشروط منو awon majemu ta gboro ri lara en to ba wa kefiri to fi di kefiri ala koko ala ilmu ala ilmu kini tumai eni e gboro mo pipe iwa to n wu yi n to n se n ti ma so yan di kefiri ni ala ilmu to ti wa o woro mo pe ah ah in to won se se in to won so yi abi in to won ni wa ni abese to won da yi ese e mo so yan de kefiri al ilm don to ber ida kini da ke jire al jahl ay ma kan ese na lo wu o ese teni kan wu to fi de kefiri eni kan na wa wu ko wa de kefiri kile de tori pe leyi alimu bihi eleyi ko
وجاهل عنه شكنا سيدي دلي يوم في بين كفيري دلي مي باو ولي ما دي كفيري دراكي علم العلم إما كي يما بي اشي ما سو دي كفيري شرط كي يما ما كوما بي اشي ما سو دي كفيري كني المانع دراكي شرط داكي جي كني مانع مانع كي داكي جي شرط ميتيجو لي واباكو لارا نيكان عالم به وجاهل عنه وبصم كما كما اوما اوما اي ما يو في اسن ني تاما تو تي ما تو جو جافا مون بو واسي دي دي كورا او في بو واسي تو ميكروفون دو اي ما يو في اسن ني تو ما اي ما يي غوبي كو لو سو ما ني تان تو ان سافا كان اوكي o wa wu wa yen abo wa soro yen ah ustaz e ma bino e ya fama ya igbara ji man so lan ustaz ina le ko wa ina le ko wa ngo no be kan ba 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 de so kini ye se ko ta ku e sin ba mo gbo ni wa si lo ustaz ko inu mo eh a de pe ni yen ke fi chocolate a de pe ni ke fi pe pe o ti fi kini ai makalele en kan baba te so se mo mama mo so ni ke fi eh mo mama ko so mi de ke ko so mi de ke ko so mi de ke fi o de ti so di nanu so er pe al ilmu wal jahl so ti so ibakeji sira won o le ni won je Allah subhanahu wa ta'ala kuni fi ya jelu kankan حتى يبعث إليهم رسولا تتيت الله هو في بيع نبي جديد صدوم تلقى كان نبي تودي هم جهال على مكان هو عم فعلي تاو نبي الله في نفر نبي الله في ناس ما شو شيء دكيني كسوه دكيني ولا ما كسوه دوني مما هو ما في الله ما بام جماعة تلقى في بنيسي بوراس omo ya ni mercy omo yo odun to ti lo ni alcohol ni lectures public lectures seminars alcohol o ti mi 10 5 15 years ago o si fe ko dasi pe n ti wo gbo ye fun odun medogun kene kan gbo ye nisi kia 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 abi ko tu ma ni baba abe le mo ti mo baba ti mo n ti wo fo di odun mewa mo o si mo ni baba abele mo pe kini e ko mo so ni kini ba baba ni ni mo e mo kini e mo ti mo bi sinu sla ba nko nya mi farabale e pata kini gan laf ma mo pe ima yo si waju olohun na nu wa po lawon kan won yi fi wa awon lo da wa khawarij ko si buru awon kan won yi kama ti wasan ko gawa khawarij wona won jamata ma ti yan ba duro wo bata to duro se lesi bata o ti di kefe be ba fi shibi je o ti di kefe e won kama so wa mu oro ka pe yan kefe wa da bi oro ba ti yan ba nla tom tom elekeji al bulug eni oni ẹni tó ṣèṣe kẹfẹ́rí yóò jẹ ẹni tó ti bàlágà bọ́lọ́ọ̀gù tó máa níyàn bàlágà àdúrú ẹ̀rí ọdún mẹ́ẹ̀dógún àmá ní a máa bàlágà síwájú ọdún mẹ́ẹ̀dógún tí yẹn bá ti rí àwọn àmì nínú àwọn àmì tí yẹn máa ń rí lọ́kùnrin onáàní kóní irun lábẹ́ ati lo be ni na ninu awon ami ti yan ma ni o na le ki okunrin abi lo be ni ko damira ko ni wet dream al ihtilam omo je suwa to sun ba ti eji wo le leyi no re leyi ri o
ba mi ma mi o lele o mi eko o da bi o mi eko bi aso re o ti balaga ni okunrin abobirin inu ami o na le ni ti obirin tori haido re tori halada re o ba ni lodun ma mu abodun mefa o ti balaga to ta bara mi yi la nokun la ni obirin tan ba fi le ko odun medogun o ti balaga This lab of Pony Bologu over the year. And Bali, Jama. So, Kini da Kiji Bali. Only Josie Balaga. Abi, da Kiji Josie Balaga. Only Kini. And Josie Balaga. So, we have more Kini Kini. One Kini Asabi. And Josie Balaga. Asabi. Oma Kikiri. Tu ba ti balaga omo kekere ni ko ba do modun merila tu ba ti riya mi e balaga awon to ba fi ko odun medogun o riya mi ko ra mi o ti balaga o ti balaga so good must ba ma kekeke ai pe won kefiri ko si ese to mo kekeke lewu ta fi wa pe kefiri inu bi mi ni ki lo se ah ona pin kan ni kini kan wa gbo be eh abi o da so pe o olohun gbo olohun gbo abi ni mo lo ti a ko a mo ya re mo baba re baba re mo suwa lu suna ni mo ya re ko lu suna ni mo o mo ki wa wa eh wa lo wo islam a wa be le pe da le n ba n n ba na wo si ah o mo be le yi o mo do me wa ah se ri wo to ba ko mo do me wa ni ke fe ti o si ti balaga wo gaga ti de ke fe النبي محمد صلى الله عليه وسلم ولي رفع القلم عن ثلاثه ولو يبتكم به والله ني كو يشلي مو لوري تان با دشه كودا اي تي اسكو مو دشه اي ني مو دا يشه دوري ني با دشه لي شي مبه لونو تا با سكو تو مو دشه ني كما كو يجي يشه ينكو كو سي لوري مو امي تام ninu won ta fe lo nbe o na ni kini asabiyu hatta yahtalim o lo mo de titi ti balaga o mo de tut mo sku ti o ba ti balaga nko a ni pe ni kefiri o mo ti o ba ti balaga o lese le ru titi a pon le ga ni pe awon tolorun ti ju mo o ni awon tolorun ti ju mo aye lara o mo kuku kile de nigba ti o lese lorun ni eyi ti o koko na ni yi to na ti ko du mewa ko no lese lorun be si ni a re ni olorun ba ti ju enikan ara olorun ti ara bi ti toro e olorun si ti gba ile aye o ni pare a fi gbeyin aye asi pe ijiya kan o ni sele wa ba kan ninu awon ijo oyin ti o wa kan re ge olorun ti ba won kan lo ti lo ri ninu awon ijo ijo muhammad igbeyin aye so omo kekeke aye ko won kefe asabi hatta yahtalim hatta yahtalim titi to balaga be danalu sunna ni amo to ba ti ni balaga eh a ni fun ni excuse yi mo a ni fun excuse yi mo Let's keep going to my cake, keep a shake. You know what, dada, you know, it's a dada, you know, it's your lorry. Silada, Silada, Pussifu. I'm not being ready to call to re, to feel a nice lorry, huh? Thomas, you shake. What up, Mama Shake, and you balada. Tom about the one shinko, Lado, Binko. A tun le kan si ya lado bi o tun lekun sure gugu awo bi ninu ofin olorun pa wa ese olorun je ka mo tuto na ni ka ka pa won lase kun won kinu lodun meje ba do mewa tun won ki ka na won ninu na ni ka na won ki se ninu pe ni yen omo yen se ko ninu po se ko ninu pe omo yen ni yi o te lase awo bi e o ni
isipi a omo yo kinu to e wa na ara o ti delese ara ina le yin ko so ele je elekeji eleketa al aqilu ila bebe oni la kai aqlu la kai nan pe ba sanity ba pe la kai oni ti ya fi so pe la ni al batil ata al haq ododo ati ro oti ya fi si ato la ni kini otun atosi iwaju ateyi aqilu ni al aqil afman den kamale afman pe aqil a la ro ba dun po afman den kamale ntimale olorun ni ma se ntimale olorun ni se ntimale bayi le se ntimale bayi ko le se ntimale lo de pe ni ke ni ti o ba ti si aqilu fun ko ma kinu ko ma gbawe toro won ni nkan to won fi de nkan male tete mada ko na wa ni re to lo ti se na ah won le pe nwo de wa pe ko fo iti e mo wa na to pe eh go le sin be lo to we ri o sin be to du pe ko si la kai ti o fi de pe amru nahi olorun pa wa la se ka se olorun se le ro fun wa ka jina si we ri oni o ke n dolorun pa la se ka se na ni bo la se se ko si la kai fun dolorun ni ka jina si bo la se jina si ko si la kai fun ta de bo bo alama bi yesi ta pe ni ibadat to ba lo wo dada o ri pe won fi de nu awon shurutu sihhati ibada al aqli la kai bembe to ma ni ka kinu a ma je mu to je ki won eyan lalafia number 1 abi ni nu e la kai bembe la kai agba wa tan mo na la gba tan ijema to ba si la kai olorun ran yan le pe en ti la kai ba ti se fun eni e la so pe olorun ti gbe si kuro fun ṣùgbọ́n lọ́pọ̀ tí làákàyè bá ṣe ń bẹ fún ni jẹ̀mọ́ yóò kí nù kó dàbí ò lè nì ẹ́ kó dàbí ẹ́ pé kò ní gbogbo bíbà yìí délẹ̀ orí nìkan ló ní ṣíṣá ní làákàyè yóò jọ sùn bọ́lọ̀ ààyè jọ sùn bó bá ṣe rọ lọ́rùn yóò sùn fọlọ́ làákàyè wa kọ́nà kọ́mọ́ gba làákàyè wa tọ́ níbo ni làákàyè wa wà lára làákàyè níbo ló wà sínú ọpọlọ ni àbí inú ọkàn àwọn afá àyàpá àmì àbí àwọn afá kan ní làákàyè àkìlò wọn ló ń bẹ nínú ọpọlọ ilé ìsìnlẹ tí ọpọlọpọ kódà nínú àwọn ilédè táwọn náà fi nílẹ ha náà ó rí ha ni orí ìtì ẹṣin wá kú báyìí ìbí ẹṣin máa ń bá yàwó náà orí ẹṣin máa kú báyìí tó rẹ̀ ti máa pé in tó fi ha inú bọ́dọ̀ wà orí àbí orí ẹṣin máa kú báyìí wọ́n rẹ̀ iṣẹ́ òtún mọṣẹ́ jẹ́ kó nílà káyì ni orí ẹ̀kọ́ tóbi lásán àbúrò yẹ ẹ̀ àwọn tó bá ń sọ wà ní nǹkan jẹ́ ká mọ̀ pé làákàyè ń kọ́ orí ló wà àwọn afá mi nara làákàyè ò sí níbi ni kò sí inú ọpọlọ ọ̀tọ̀ níṣẹ́ ọpọlọ ọ̀tọ̀ náà làákàyè làákàyè orí ọkàn làákàyè wa ọkàn torí pé ọkàn ní control panel ní ti máa ń bẹ lọ́kàn ò ní lọ́kàn ó sẹ́ẹ̀lì sí ọpọlọ kí ní ìṣọpọlọ nìkan gbogbo ní kiri kara wa náà ni máa ń sẹ́ndì rẹ̀ sí àtọ̀ ọ̀rọ̀ tí wọ́n ló lékè ọ̀ṣọ́dọ̀ ìgbáyà òun làákàyè wa ìgbáyà nínú ibi tí ọkàn orí ọkàn làákàyè ọmọ ẹ̀dẹ́ ìgbẹ́ wa èyí ló fà tó dẹ́sí pé bó rí bá ṣe tóbi kọ́ ni làákàyè sùn
buru ba sikiri o nko ni lakai beko beko okan ni okan ori okan wa ni lakai nbe nabi wa muhammad sallallahu alaihi wasallam ni so fun wa ninu awon bo si ye ka pataki okan oni inna inna fil jasadi mudgha oni ba si era kan be lara ida salahat tubala lafia صلح الجسد كله بوري كيري كي اراو لا لافيا بوري كيري كي ارانكو ايبان باري يو لا لافيا نينو ري كيري كي ارا اوجومبي اوبولونغو ها ونو بيمبي وين فسدت سو وات باشي ان كومباتي باجي فسد الجسد كله بوري كيري كي ارانكو تي باجي tout mo si pe ti party yen ba ti baje oju o baje opolongo yo baje ki wa ni party na ala wa hiya al qalb okan qalbuni jama you just be ibi ti la kai nbe ori okan ni ori okan okan ba ma la kai o ma bakun ma lakayo le ma so lakayo le irinse nla ni ninu esin islam pataka gbo be elemi wa tun se boye gba won ro boya lakaye gangan o la fi ma kile nto to ati nto to no lakaye ko wa yi ni wa yi ti sokale lori nto to ati nto to ṣugbọn lakaye la fi wa dimole sati walan wala taqtulu anfusakum daka yo dimale innamal khamr wal maisir wal ansab wal azlam bismi min shaitan fajtanibu daka yo dimale it must be laka intele kini why ibo bra al mu'tazila awon bidia wala dadale o sin to ku popo lopo le ke wale ni le yo ba awon gba pe laka yi siwaju why you are dey laka yi siwaju why you are dey laka yi last ma so pe okay why bayi ni ko lo why bayi ni mo lo bi ti adan won ti wole to wa nu te ba gbo mi ye dada wani ah olorun ni ka ba mu ti olorun ni ka ba mu ti ki lo fa to fi ni ka ma mu ti ẹ̀bọ̀n gbọ́wọ́ kí ni wọ́n mú ọlọ́run aráàmù náà ni wọ́n ní fàṣítẹ́nibú tàbí wọ́n sọ fún yín nìyẹn ẹ̀kọ́ mọ́ kakura ní ẹ̀rẹ̀fẹ́ ẹ̀rẹ̀fẹ́ ẹ̀kọ́ ń ka náà nìyẹn ó ma ní òye kan ó ma ní làákàyè kan tọ́lọ́fẹ́ ká dìbò mẹ́ kí ni làákàyè náà sọ fún yín náà nìyẹn náà fàṣítẹ́nibú tẹ ẹ bá rí wípé tẹ ẹ bá mu tí ẹ máa bá nǹkan jẹ ẹ máa bá àwọn èèyàn jà fàṣítẹ ni búù ẹ wà rẹ ní tó ń là ká ibi títí ẹ náà àná ìsáàs òdodo lẹ́nà tó ti yé ìrọ alwaahil imaamun walaakil maamun wáàyí ni maamu làákàyè kọ maamu yóò tẹ̀lé tasi keji pe ala akilu imamu wal wah mahmu ya ba so be je so so mani no na wo wo so ko to so ko ti o dile o ni la kai mo ni iye na wa pe ni kini kini ba npe mi fe so fun ife ke so fun ikima na wa pe ni ikima nu wan okay kini ikima ti anabi fi ni se ko ko mo kale kini ikima na awo mo yi ki ma anabi ni ka izratul mu'min ila safi saqi anabi mu mu'mini murare ko lo ko ja ani ojugun fa in haba ala kabay to ba fe ko ko wale ko mo be ri ko ko se kama kana asfal min dhalik fi na to ba fe ni ko ja ko ko se ko wale to inani eh ati bu afa hadis le kai nisin
ẹgbọ́rọ̀ ànábì ànábì máa sọ̀rọ̀ lówó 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 olùlàkàyè ẹ alukọlá àwọn olùlàkàyè olùlẹ̀ àlùbá olùlẹ̀ àbùsọ̀rọ̀ lókà wọn dàgbẹ́ ẹlẹ́ ìrọ̀ ní ọkọ̀ mọ́tò sọ̀rọ̀ àdẹ́dọ̀rẹ́ jẹ máa ní ṣe rí tánàbì ń sọ pé kí n ṣòkòtò ọkọ̀ mọ́kànlẹ̀ ni pé inú gbó tánàbì á lọ sínú gbó àwọn koríko koríko yẹn nìyí wọ́n máa ń kó àwọn ìdọ̀tí bí àwọn ẹ̀gbin tọ́lábì ní káwájẹ́ kó lọ sókè but ní ìsìn koríko sí ní Lagos state náà abẹ́rẹ́ koríko kan jẹ́ lánà kòkó ẹni tí ò ní kan ṣe bí ṣe onílà aláìláka ìjọba ni mo máa ń gbádùn wá sí àfá mi yẹn àfá yẹn ní ìkímọ̀ kan ó dọ́là ni ó ń sọ ẹnu mi ó ń sọ ẹnu yányányá ó ń sọ ẹnu. Wọ́n ní ọkùnrin kan obìnrin kan máa wà ní kọ̀rọ̀ kí ni hikmet kí ni hikmet tó má ba ṣe ṣìnà ni ilé á ṣe ṣìnà náà sọ́dọ̀ sí pọ́pọ́ n tó kó bá wọn mọ̀ tẹ́sílá nìyẹn alimọ̀ tẹ́sílá kọ́dàmú alòkóòlù alàlùwàhì wọ́n ti làákà ìṣíwájú ọ̀rọ̀ ọlọ́run nàbà sọnù alùsùnà sàràfíyà nípe rárá ọ̀rọ̀ ọlọ́run ni ó wà wájú n tó lọ́run bá ti wá sọ á wà fi làákà ìgbìmọ́lẹ̀ ṣẹ́gbọ́mọye kò rújú rárá wọ́n náà wò ọlọ́run ti sọ̀rọ̀ àbánabí sọ̀rọ̀ ìtọ́nà sọ̀rọ̀ aláǹdí sọ wọn náà wọ̀rọ̀ ẹ̀lì máa ń bọ̀ báyìí ọlọ́ni máa káàna lè mọ̀mínì wàlẹ́ mọ̀mínà ọlọ́ni kò tọ́ sí mọ̀mínì lọ́kùnrin lọ́bẹ̀ni ìdá ọkọ̀ lọ bọ̀rọ̀ sí olóhùn àbọ̀rọ̀ bọ́lọ̀ máa ní báyìí àbánabí ní báyìí ayẹyẹ kúrò aláhùnmọ́lẹ́ kí ara tún bí amúrì yìí kí wọ́n nílò àwọn tún ní ẹ̀ṣà mi àwọn ní lánàá mi àwọn ní rò rí mi àwọn ní tó bẹ́ kà ju tọ́lọ̀ mú wa lọ. Ọlọ́run ọmọ ya àṣẹ lọ́wọ́ wa rọ̀ṣúlẹ̀ ọlọ́run ní wá fi lè yapa sí àṣẹ wọn náà àṣẹ Muhammad sallallahu alaihi wasallam ọkọ̀ dọ́là dọ́là ẹlẹ́mọ̀ mí nà ẹni yẹn ti sọnù gbérígbéré. So òkú làákàyè ìránṣẹ́ ni fún wa yìí ibi wa yìí bá ti wà lọ ní lágbé wa làákàyè wa ṣùgbọ́n àwọn kan lánàá wọ́n ti làákàyè síwájú wọ́n sọnù. Wọ́n sọnù wọ́n sọnù dibidibi náà ní ìdáhùn alùsùn náà fi máa ń sọ fún wa nìyẹn pé tó bá ti di bí àwọn sifat kò sáyè làákàyè ọlọ́run sọ gbàbẹ́ náà wọ́n á ní bọ́ ọlọ́run lọ́wọ́ ọlọ́run lọ́wọ́ àfá alùsùn náà ọlọ́run lọ́wọ́ àfá alùsùn náà ọlọ́run lójú àfá alùsùn náà ọlọ́run létí àfá alùsùn náà ọlọ́run lẹ́sẹ̀ tọ́. Ẹ ti sọ ọlọ́run di èèyàn náà ẹ ti anthropomorphize náà ẹ ti sọ ọlọ́run di kí ni anthropomorphist ẹ ti sọ ọlọ́run di èèyàn kí ló ń tó ń sọ bẹ́ẹ̀ làákàyè tí ẹ lùwẹ̀ alùsùn náà ni nóò a sọ ọlọ́run di èèyàn àwọn ìròyìn yìí ọlọ́run fi ròyìn ara rẹ̀ tòun ti bẹ́ẹ̀ àfiwé ìròyìn ẹ̀dá àfiwé ìròyìn ẹnìkankan rárá bó ṣe wọlé kó mọ àfiwé lẹ́sàkà mẹ́tìlẹ̀ ṣe ọwọ́ sẹ́mi ẹ̀rù nàṣẹ́ ọlọ́run kò sí tó jọ ìròyìn ohun ọlọ́run nínú gbogbo ìròyìn ẹ̀dá síbẹ̀síbẹ̀ ọwọ́ sẹ́mi kí ni túmẹ̀ ọba olùgbọ́ lọ́lọ́run sọmọ ènìyàn gbọ́ ni ọmọ ènìyàn gbọ́ albasir ọba olùrí lọlọrun sọmọ ènìyàn orí ni tí ò rí mi àríráwá ṣùgbọ́n nígbà tó wá fẹ́ tú ráyà yẹn nígbẹ̀yìn máa rántí tiwájú ó ṣẹ́gbọ́n mi yìí ráyà kan náà ni ó lẹ́yìn kàmífìlì yìí ṣe ń wọ́n wá sẹ́ ní olùbàṣẹ́rẹ̀ ọlọ́run ni kò sí nǹkan kan tó níròyìn ní tòun ọlọ́run wọ́n wá sẹ́ mi ló ọba olùrí ni ọmọ ènìyàn sẹ́ níhù náà lọmọ yẹn náà ṣe sẹ́mi ìdọ́mọ ènìyàn bíi tọ́lọ́run ni lẹ́yìn kàmífìlì yìí ṣe ń alùsùn náà ọlọ́run adúpẹ́ o nígbà òfin lánàá alùsùn náà tọ́wọ́ o wọn máa ẹgbẹ́ yorùbá nílànà alùsùn náà yóò bọ̀ ìtìtì máa ń múyàn tí ìfẹ́ nílànà alùsùn náà ní làákàyè táǹpẹ̀ ní yékímà àwọn gbọ́n àwọn gbọ́n àwọn gbọ́n ẹ̀ gbọ́n ìyẹn gọ́ọ̀
jama oro la kai ko ni topic oro topic gegan o na ni pe gbogbo eni ti ba nse ise abi o ri lana o dese to le so ni keferi ta ba ri pe ni o ba ti ni la kai a ni pe ni keferi apere ru won won o ni gani eh المجنون المجنون ويري ويري لا كاي كسي لا راهو نعم السيغار اما كيكيكي لينو النايمون ادين بلجون ما دي ينسون نو مسلاجي كان يسو غامي يسو لامي no ba le ni a olori din lo ni bo ba te se ki firi o le se mo le yin kini mo se yi kini mo se ba ki lo se kini o do ko fo ti ko si la kai ko man to si ni ti to ba te pe nke firi wo lo pe ra re ke firi oni were wo ile alawo lo olo ba won je bo o wa de wa ko re bi fe ni wo gaga ti de ke bi ti de ke fe ri to ri ko si la ke fu ko si la kai fu e ti o fi de n tolorun se le wo ko si n to fi de n tolorun se ni halal ko si mi de ti ma ri ko ja la won bu la tu su fi ya ni awon to la won la na su fi o n to ri ka mi lara ko ja la won awon to ko ja la ninu won ni o iru yen ba la ma pe ni woli en ti o ni la kai ma pe woli wiri wiri na ma pe woli to gba awon gba pe ni shurutu bi wilaya ni no ma je mun ti yen fi ma di kini eni olohun wo ni kini aljunun fawqa funun wiri sa akoma mi sbi awon usual things ko ni se unusual things lo ma se tẹsí wọn lè pè ní kó wá ṣáàyè lẹ́tọ̀ àdẹ̀kọ́ ó lè gbé àdògán ó lè gbádògán dání àdògán wọn ní kó wá dáná mẹ́wọ́ akọ̀ gbádògán dání tẹsí atúngbé gáàsì sílíńdà àdògán àti sílíńdà máa gbé lọ wọn lè gbóúnjẹ fún kó múnjẹ ẹni kó dàrẹ sí sínú àpò ẹlòmíín nínú wọn wá ṣe wèrè kì í ṣe wèrè wọ́n la ipò ti di mọ́jẹ̀mú lànà àwọn gùlákù sòfíà ìpẹ́ ní táwọn ó bá pè ní wà léyù tùnú ó gbọ́dọ̀ máa ṣe ìdàkejì tí ọpọlọ àwọn èèyàn ṣe gbọ́dọ̀ máa ṣe ìdàkejì torí ẹlòmíì ni wọn kì í ṣe wèrè àmọ́ yóò ṣe bí wèrè ó lè mọ nígbà ìkan bẹ níbi ìjẹra ẹjọ ẹkọ ba ko bilala fun o dide abo kan gbe gogo o wele yi ba dele sa ya rebi abu si ibe na bi ti islam lo le ni ba na da da nbe nba fe lo aji 2015 14 yes 14 e kan no odun be ni osogbo ti mo ku tesu ba ko no de pete na yi mo amu ko bo dan ba le le airport ni sheikh ahmad sadi wa ni ah baba ilu te lo yi won gba gbere nbe o e te ko soru yi e ko buru eh ah o re e se ke se o re ko sinu o ko sinu bu black lion o re ko pa mo mo fi olohun gba ta fi lo ta fi de a si do less than a month ko gbe ko nu ah o bi ko la won fe se won ni boya eleyi need the mental attention ṣe wòlí tó jẹ́ ní nàìjíríà ó lé ó nílọ gba àwọn ọmọ nàìjíríà ni ọ̀dà wọn súnfí tí wọ́n kọjá àlà níta àwọn pè bẹ́ẹ̀ ni àwọn tó dúró déédé nínú wọn níjọ́ wọn bí yẹn bá ṣe ń ṣe súnà sí bí wọ́n bá ṣe ń pòfin ọlọ́run mọ́ sí bá ṣe máa kà kún ẹni ọlọ́run ṣùgbọ́n àwọn ti sin àbáwọn míín nínú wọn tó yà kúyà níjọ náà
wiri la ma ka ke ni wiri nkan wa mo la si ba inde ko ya ji bare ki le fe le fe ki nuni o gbo ni e wa di mo la si buri ni uzwe ale so bi amaleka ni bi akobi jibril ni gbona fi ma ja o ya ni le le ki fe ki nuni so ni run ki fe ti le ku era afa de de ya ori ese pe nu o ma be mo la si bai ba o bi da si mo tara won ni ye te ti o kan le de wa kan show madness wa of madness ya ele ma de ko le de ko si mo komo lo lo ni ori ye ma nbe ni lo ni ori ye ma lojo ba Na le yo gbadun wallahi wiri ni won wiri wiri olawa ka kun afa eh wala won ba dade de ni dora won lo fu won lo gba number lowo eti mo ji bayi to ko la yen ni ni o tun gba number aba je bu lowo re subhanallah abela ko lo ma ya wiri o yo si ya re ko ma gba lafa lowo ma tori pe iyan kan iyan kan ti ya wuri already wo tu wa la lafia baba je bu gan haram ni o tu ma lo gba na baba je bu lowo ah emi deji de ya wuri emi deji bu ba won na ele ma balado jema iro ni islam je ko pe la kai o to bi pupo ama la kai o siwaju oro olohun siwaju la kai ibi ọlọ́run bá ti wá lọ ibẹ̀ láàfin làákàyè wálé gbọ́nà ní akínú àgbé làákàyè mọ̀ kẹ́nìkan wá dé pa ní inú kékeré kílódé kílódé tọ́lọ̀ fi ní kákínú dé bá bèrè nìyẹn wàlá dígùrù láyé akẹ́bá ọlọ́run torí àsíkiri alìbalẹ̀ mọ́ ọ̀nà tí òun sì rántí ọlọ́run tó ń dógò sí so kò ní ìgbà tó ń fẹ́ kí a sọ fún pín tó ẹ pín tó ń sọ yìí bó ṣe wọ lọkàn ni ó ti dí kẹfẹ yìí ó sì ní islam so jẹmọ làákàyè kókó ni kókó gidi làákàyè so ẹni tí ò sí làákàyè fún bí àwọn ọmọ kéékèèké bí ẹni tó ń bẹ lójú oorun bí ìwéré jẹmọ tamasi kankan nínú àwọn kan tí máa ń sọyàn ẹni kẹfẹ yìí a ní pè wọn ní kẹfẹ yìí a yìí pè wọn bẹ́ẹ̀ o bí ẹ bá pè wọn bẹ́ẹ̀ ó ń tọ̀ ti. Olóko bá rẹ̀ bákan náà ẹlẹ́kẹ́ ni ata'ammudu kéèyàn máa ó kún mọ pé ìṣe tí máa ń sọ̀yàn dé kẹfẹ́ rí ọ̀rọ̀ yìí ni máa ń sọ̀yàn dé kẹfẹ́ rí ó wá máa ṣe é kí ni ìdàkejì rẹ̀ ó ní kí wọ́n jẹ́yàn nípa kò máa ó mọ̀ bọ́lọ̀ wọn bò fẹ́ anábò fẹ yìí máa ń sọyàn di kẹfẹ rí àwọn kan wá fún un lọrùn tó o bá ti ṣe ó kù o tó o bá ti ṣe á jẹ wẹlẹwẹlẹ tí o bá ti ṣe á ju ẹsùn lómi kànga jẹmọ tí o bá ti ṣe á ìjẹtì á ní pẹ á kàn fún ẹ lábẹrẹ ni ò ní mọ tó ń ṣe mọ a sì mọ islam wa dáàbò bo ẹ̀mí wa dúkìá wa ó wá dáàbò bo làákàyè wa lára kan tí islam wa dáàbò bo nìyẹn so ẹni tí wọ́n jẹ nípa láti wùwà kẹfẹ rí ẹni tí wọ́n jẹ nípa láti sọ̀rọ̀ kẹfẹ rí irú ẹni yẹn a ní pèlè kẹfẹ rí o jẹmọ a ní pèlè kẹfẹ rí mùsùlùmí ni. Muslimi Allah ni illa man ukriha wa qalbuhu mutma'innu bil iman Allah le nke ni ti won ba je nipa lati se nkan ti ma so yan di kefiri be ko ni ko won gbo Olorun gbo mo be ko ni won gba nabi gbo mo won gba qur'ani gbo mo wa qalbuhu
mutma'innu bil iman ama o kan re o joko lori o kan pe o gbo lo gbo pa nabi gbo pa qurani gbo ala be ni be o se chef ben ama wa ibe dada ko lo ko fu se se wa ni o le ba wole ta ri pa ni nkan kan le ana ato asika ko si mo ba do le ba de gege bi en Allah gege bi mo shuno do do awa skaru fe mo jade lenu wa kilo dun ka ibu yi mo sha skaru mo sha skaru o gbo lon gbo o ya so ko gbo lon gbo ma fo wi e ni si jade ya to ba we ni yen o le tako ko du lori e ani mo gbo lon gbo pa mi pa mi ma pe o pa mi se shadu la ilaha illa pa mi to ba pa eni yen ni shahada ni yo wa lo janna kura so se kila ke so se yo wa lo janna oku shahada oku shahada n to fe ko so ko so n to fe ko so ni muslimi e si so amato niyan ba bare ni tight corner be islam wa tu wale boya ka mu shahada tata yi wal janna abi kama mu shahada ta so n tun fe ka so ye lokun gba to kan wa ba ti joko fun igbagbo to lalafia islam on bela rawa aise ki firi kama ni ma be wo iwo lohun ah sa me ti ni awo ti ma mo ni yan o moro fun foro yawo si bo ni awo na ni yi ma bi ona o lo ti bi mo na ni won si bi ona ni ni ah o ti bi o ma mi o ti po ah mi ti jere o ma mi ewo mo le da la mi le jina lo nbe shahada nbe bakan nko ah kiyan so baba kiyan so o na nbe inu ni ko sese nbe ka gba ikiro wo ni ya ma so ta ma je ni pa lati wo ebo lati wo to tapo tolo o to mo le se o ku gba ti o ba ti gbe mi re lo ti o gba la kai re lo ti o gba ijo won lu abi re lo won ya fori bale a fa ye fori bale fun sha che mo ni igba mi yin mo travel ni igba mi that's be ilu ilu to pade lona won na soro won na se bo won na se kini won ma de duro fa ye duro ba duro ye bole mo le lo a n bo lati mo le lo che mo mo soro ni igba ni awo mo kokan ah e le lo baye pe gbugba ara ilu yi eni elemi wara ilu mo o fori bale fun sangbe to awa mo ni lo sangbe to e fori bale aje be a pa yin o isida ke fun bale fun sangbe to abi ka pa yin fun sangbe to o se mo ya le sangbe to ah mi o ni fara ba ava e meta la ma bi yan o eleke ni a gori yin bole e fori bale mi o ni fori bale oku meji ale e fori bale bo na wo do ale mi o ni fori bale o ka yo kan e ye fori bale wo na se fori bale yati ye ati fori bale jumo lokan titi e sanje to je gankan bi ba sha won ode na n fe pa yan si ti re ni eh ma lo ta le ko ko ba sanje to se re o ni oni se bana ibrahim je sawon ere o njo jiga o gbogbo eyan eyan but won ti je nipa niyan tori e mi jama iru yin o ni o ti je toruro e wo ke se oro en don lo si di oselu wa ni why the ah e mo ma te ba de be e ti lo te fun popa kini kan la lori ni ah se mo pe kufuru ni la lori ni la lori mo laluribo laluribo o te fo kini o te nyanyanya ana laluri ni lo je laluri anabi ni won eh to je laluri se o bo lo gbowo osu me abo gbowo osu eleyi je laluri o eh afowo fa ni akollu ti ya le so fe ni to ba konu to ma ni
kiyan so pe niyan ko elese ni o ku sinu ese nla ama ko ani e no ko sin kankan adarurat bi il mazurat ira qaida yo lombe eh pe don na ba se lewo gba ba ti be ni la lori o ti de to ke se rele ta lo yen lo ibo lo ran re wo lo ran re jama so awon le ni to pe ni shurutu at-takfir شروط التكفير بالنسبه انت بما اما ويبي نكان يي كان شي كان سو اما غبي لا با سو ان كنت انت فيري او لي شله سي او كو سنتي لي شله سي انسيان او ما ويبي الله هو هو فه او ما كو نكان نا ما سو يان دي كفيري اما او تي غبي او تي غبي lo ba so o so in to so gan lo gbalero amo to gbalero to so ni o mo pe nkan na mo so yan de kefe o mo na pe ne si yana ni o ti gbagbe eri al khatahu khatahu o ni pe in to mo o mo wi pe nkan ni mo so yan de kefe ri o si gbagbe o gbagbe ama nkan ti mo so yan de kefe ni ko ni nkan to fe so o ko lo fe se e ti ki so yan de kefe ri o lo fe so o lo fe se te gba mi ye sugbon gba to fe so abi gba to fe se e ti mo so yan de kefe ri lo jade lenu re ya to wala ni nisyan ati khata kama shi gesera o nisyan o ma bi pe nkan na mo so yan de kefe ri o wa gbagbe ni to mo so ni pe fini en gele o lo wa se o lo wa se ele ko ate ji pe ah afa ele te se ni ah subhanallah ko da mo ti gbagbe abi da ni yo so ni ama khato o ni pe o ma pe nkan yi mo so yan de pe fini be si ni o fe so o fe se toro mo inji ki so yan de pe fini o lo fe se sugbon ba to fe se nti ki so ade keferi nti mo so ade keferi lo para le eji e ma wa ngbe ngbe abi ba I also be like begin I also be like la ma I also be na se tan ra jin abi ki so ade keferi abi mo so ade keferi o si mo be a ha ba gbe o auzu bi shaytani min allah auzu bi shaytani min allah كيش لسي اه اما نيا نيوا اعوذ بالشيطان من الله مصاد الشيطان يقول رد الله ان افا كده اه كني مصو شورون كني اغبون تي سو كني مصو اني اعوذ بمن اعوذ بالشيطان من الله انت مصو فاي انت مصو دي اعوذ بالله من الشيطان الرجيم توري بي لا كاي تي اغان كو ان تو بي لو ني ني ما شله بي otoni to fe so o mo gbo ko ye ko so sugbon ba ti n to ye ko so to fe so yen ni gba to pada wa la no soro n ji ye ko so lo so lil hadith sahih bukhari sahih muslim hadith ara ko ni nabi sallallahu alaihi wasallam lallahu ashad farhan min abdihi oni inu olohun oba dun ju bi eru olohun oba se dunu lo ero olohun ba ni ki lo sele si to fi wa dun to po ba hun ori ni ajo ni o pelu nkan gun pelu ra fun mi ato nje ato mi lojo ni ajo lori desert lo ba de mi kan lo ba ni ko mu joko ko mu simi o simi na ni olorun ba gbe lo nigba ti o ji ko ri ra fun mi mo esi mo ti o ba ti ra fun mi ni ti nbe le ra fun mi ko o ti lo nanu jama ti nkan ba sele si yan ninu desert gba ti yan ti gbajo ku ni lo wa damu o wa wa tabi ka ki o wa re o wa para wa simi loru ba tun gbe lo kete tun yaju bayi ra ko mi lo ba nu waju e ato nje ato mi inu e wa dun kele wi oni ah alhamdulillah wo do anu dupe o anta abudi
iwo le ri mi wa ana rabbuka emi olohun ba re se to be so ni eh se ko mo pe o ki so o mo but anabin akhta umi target min shiddati farahi la tara opo dunu ti dunu yen ba dun pupo in to fe se o se in to fe se o ni se ti yen ba dunu ti ori ba ko lure fun yan ni e mo inu ma dun ara o ya na ni abi ti ba nje ba si de na ni ki la pere be e yo mo da mi loju abi ere le mi nigba mi o dunu ni o